Èlò ọbẹ̀ Yorùbá. Yoruba sauce or stew or soup ingredient. Omi, water. Epo pupa, palm oil. Òróró, vegetable oil. Ata rodo, habanero. Shombo, jalapeno pepper. Tataṣé, cap or bell pepper. Timati, tomatoes. Ata gígún, ground dry chili. Ata gbígbẹ, dry chili. Àlùbọ́sà, onions. Irú tútù, fresh locust beans. Irú gbígbẹ, dried locust beans. Iyọ̀, salt. Edé pupa, dry prawns. Edé pupa. Edé funfun, crayfish. Ìsọ̀ ẹlẹ́ja tútù, fishmonger. Edé tútù, frozen or fresh prawns. Ẹja tútù, frozen or fresh fish. Ẹja gbígbẹ, dry fish. Ẹja panla, stockfish. Akàn, crabs. Ìgbín, snails. Ìsọ̀ ẹlẹ́ran, meat chop. Ṣàkì, tripe. Bọ̀kọ̀tọ̀ tàbí ẹsẹ̀ ẹran, cow leg. Itan àti apá adìyẹ, chicken laps and wings. Ẹyin, eggs. Ilá, okra. Àpọ̀n, ground wild mango seed. Ẹ̀gúsí, melon seed. Ẹ̀fọ́ tẹ̀tẹ̀, green vegetable. Ẹ̀fọ́ gbúre, water leaf or spinach. Ewédú, cockroach or crinkle. Ewúro, bitter leaf. Osùn, mushroom.